gbogbo ẹ̀dá tí ń sọ̀rọ̀ láyé ní máa ń ṣàṣìṣe ká máa kọ́ ilẹ̀ ìmáàmù malik ìmáàmù dárí ìjìrà rọ́jò lọ́wọ́ tó àìlẹ̀ ẹ̀dùn ó ní mẹ́mí ní àìlẹ̀mí àwọn mẹ́mí ní àìlẹ̀ kò sí onímọ̀ kan láyé tàbí ká sọ pé kò sí èèyàn náà láyé ilẹ̀ yóò kárú mi ń kọ́ léyìn wọ yóò tura àfi ká rí ìta múnú ọ̀rọ̀ ẹ̀ ká sì rí ìta yọ̀ dànù níbòmí ó ní mẹ́mí ní àìlẹ̀ ilẹ̀ wàrádà wàrú da àlẹ̀ kò sẹ́ni náà àfi kárí tí wọ́n máa kó dànù ní ọ̀rọ̀ rẹ̀ kóun náà rí tí ó kó dànù ní ọ̀rọ̀ ẹ̀ lómi ilẹ̀ sọ̀hìbà àdàl kọ̀bọ̀ àfẹni tó wà nù sáré yìí ti ń jẹ́ mahama kí ló fi jẹ́ bẹ́ẹ̀ ni pé làyà ń tẹ̀kọ́ ànílẹ̀ àwa inú wa ilẹ̀ àwa yọ̀yọ̀ kìí sọ̀rọ̀ tinú àrẹ̀ níbi ẹ̀sìn yìí bí i ṣe yìí ta fún níwá ayé kò dẹ̀ níwá ayé méjì yàtọ̀ sọ́lù kùrhán ọlọ́run kọ́ta kò já lágbọ̀ọ́yé lórí yìí yí a wá lọ sí alukùrhán kí lalukùrhán sọ nípa sísọ kínní kan di ìwọ láti jẹ tàbí sísọ kínní kan di ẹ̀tọ́ láti jẹ a rí wípé ìṣesí àwọn yehudi nìkan máa fúnra wọn sọ nǹkan di ìwọ wọn sì gbé ìwọ nì kan gbé lórí gbogbo ayé ó rí pé kò sínú ìṣesí àna muhammad gẹ́gẹ́ bí ìṣesí ànábì ó ní ìnílá àkúrẹ́lẹ́bàṣẹ́l là àkúrẹ́lẹ́bàṣẹ́l wàlà òhàrìmọ́hà èmi kì í jálùbọ́ sá o là òhàrìmọ́hà mi ò wá ní torí pé wọn èyí jẹ́ ni wọn sọ dé wọ ànábì kì í ṣe ẹni tó já sí pé nítorí pé ó kó ìra kínní kan tí ò fẹ́ràn rẹ̀ wọ́n wá sọ dé wọ fáwọn èèyàn àfi tọ́lọ̀ ń bá sọ nǹkan yẹn di ìwọ nínú ọkùnrin hàn gẹ́gẹ́ báwa náà ṣe mọ̀ yìí pé láyà délùra bíi wà láyà ń sa ọba mi ò gbàgbé kínní kan tó fẹ́ wí tí ò wí kínní kan ò sì sọnù mọ́ lọ́wọ́ tó fẹ́ sọ fáwọn nẹ́bí tí ò sọ ló fi sọnù ọkùnrin nípa nìkí máa ń fara nẹ́fẹ́ kíjà lè mi ṣe yìí àfi kínní kan lè tó yẹ ká mẹ́nuba nù kùrán nìyẹn tá a mẹ́nuba kọ́lọ́mbà wa kí ẹni muhammad ẹja jọ lọ sínú súrọ́tù nahl kùrán 16 aya 106 ọlọ́run sọ mẹ́rin kọ́ àwọn obìnrin láhìmínà ṣe ìta nà rọ̀jì ìwàlẹ́ àtàkùlù lèmi àtàṣe fún alisina tó kún àwọn lèmi àtàṣe fún alisina tó kún alakadiba ada halalu wa ada haramu idabtaru alallahi likadiba alladhina yaftaruna alallahi likadiba la yuflihun ọlọrun sọ pé wàlá takulu ẹ má máa sọ lima tasifu alisinatukum ní n tó já sí pé ahán yín ló ti jáde kìí ṣe pọ́lọ́n ló sọ fàdà muhammad alkadiba láti fi ìdí irọ́ rinlẹ̀ magbábàgbà ní sọ látàṣífò látàkúlù ẹ má máa sọ ìmá tàṣífò alìsínà tó kún ìn tó já sí pé ẹnu ẹ̀yìn àfáà ló ti jáde àwọn àwa ló ti jáde alakadiba tí nǹkan náà sì jẹ́ irọ́ tí ò wá látọ̀dọ̀ ọlọ́run gẹ́gẹ́ bí àwọn yahudi ti máa ń sọ wípé tọ́lọ́run sọ pé fàwéyìnlò nílẹ̀ nínú ayá kùtùbù náà lè kíta bẹ́ẹ̀ bí àìdíhìn orí ibú egbé òfò ìyá ń bẹ báwọn àti wọn já sí pé ní ayá kùtùbù náà lè kíta bẹ́ẹ̀ bí àìdíhìn wọ́n ń fọwọ́ ara wọn kọ ìwé tí wọ́n wọ́n wà ní ọ̀dọ̀ ọlọ́run ló ti wá o wá yìí ni o ọlọ́run ló sọ o. wọ́n máa wọ ní ìdílà tọ́rọ̀ yẹn ò tẹ̀ wá látọ̀dọ̀ ọlọ́run ìṣesí àwọn yahudi ni ọmọ ọ̀rọ̀ ọ̀hásọ́ di wá yìí àwọn náà gbé láwọn mùsùlùmí lọ́wọ́ ọlọ́run wá ń kì wá nílọ pé wàlẹ́ àtàkùlù torí pé ibi tó bá ti bá wọn wí lórí nǹkan tí ò dáa ó ń bá wa náà wí ń bẹ ká má jèsì ló ṣe ń sọ fún ànábì pé láńtàrúdọ ánkẹni yahudu wọlé nasara yahudi àti nasara wọn ní farama wọn ànábì àtàtàdábà àmì lẹtàhùn àmì tó bá bẹrẹ sí ní tẹlẹ lànà wọn àti ronú wọn kúl iná ìhúdà iná ìhúdà iná ìhúdà ìhúdà lọ torí pé
imana to wala to dolo ni mana tin shi alquran wala in tabata awahu to ba wa lo tele fe nu won tan pe ni la won ni ba'da alladhi ja'aka min alilmi lay ta so quran kale fo ma laka min allahi min waliyin wala nasir o ni re ni ka to le gba ole lowo wa ni bi ya wa ni bi yepere wa olohun won adam muhammad صلى الله تعالى عليه وسلم طلب بوا وانا النبي تلاوا قولون كوكو ماشي قولون ني ولا تقولوا اما سو لما تصف السناتكم نين تو جاسي بي اهن يي لو تي جادي هل كذبا تاينا سي ما بيروني هذا حلال تيسو بي الي ايوني وهذا حلال الي اتوني ايي لن فنو سو تتو كي با وان فا اسلام لوني يوم صبح حلال حرام شو سيدي لالك تو صراحة من القرآن تالي في باك يورين عاسق داولي بيا ما عليه الجمهور انتيا وافا تنوى بابا للوري رارا ايهم كيشي اسلام ولواني لتفتو على الله الكذبة شو سين كامي تتوري اموي داجو ينوالوري اهاي قد اقوي افير بارو ملون tori yo pada di olorun lo so be itaftau sababan li iftirahi ala allah tori be se paromo olorun e paromo olorun si rei ta sabuna hu ayina wa huwa inda allah azim awan ro pe nkan ye pere ni amolo do olorun to tobi ni tori pa fe koro wa ni o le sele nibo si ja si pa na mama sallallahu alaihi wasallam fura re joyi wa wi pe man qala alayya ma lam aqul bi ya ba so nti mi o so to ni mo wi le rofi ma bayan to ma ni wala nabi wi to rawo simbe aw kazzaba alayya muta'ammida dinu riwaya mi tabeni ye ma ma paro mi anabi abu wi nti mi wi o le mi mu wi o to ni pe eyan ma ma paro kazzaba alayya muta'ammida awon ti won ro hadisi won ma ma paro ni so wara wa ta wa nso awa o mama paro awa nso iro ta ba la ma da youtube ba ti ba qur'ani lo la nabi ko mi ji wa man kazzaba alayya muta'ammida bi ya ba mama paro mo mi awo man qala alayya ma la faqu abene kan so nte mi anabi o al qiyamah lo to ma ko yo bi tabi o bi to ra wa ti won pe mustala wala hadith kale won ba nabi lai ko da won ba won sahaba won ba won tabi awon kan lo ronu ti won na won pe kale pe terminology ile la ma fi pe to la lafia la ma fi pe to la lafia terminology won yen ta wa lo so fun abu la lafia asiri terminology la to da Aisha to nje ko ya pe nta ma fi ma padisi ki soro anabi ni pe to ba taku alquran gege ba won yen se so pe innama yu'azzabu albayt bima niha ali bi olohun ma je oku ni ya latare ekun ta wa ara ile esun ta Aisha ni rara ori be لقوله تعالى النبي لي صبي بأن لا تزر وازرة وزر أخرى ولن كيف يجعل مي لتوري ورطاني كدا هو لك بي يروني يرونو يهوديني بأولون هو بي شبابا ولا روما تتوري روما دوما هل تساو الإحسان إلا الإحسان بي يباشي دادا وبرادا من عمل صالة عنف لنفسي ومن علي فعليا ما ربك بظلام للعبيد وبا ميكي شتو شابو سيدا واجني شتو شي الي يوم اجى الالقطه الثانيه او لقطعته الثانيه يوم اجى ابلي لكجي كولون كوشي جوانو تا تما لسواجو ني ابلي لكتا كولون كوشي دادا فوا گگے بي ادو اتي موشي لاكوكو ني با وا شيري ني تي با وا شيري تو يين اي ني پادانو املاي اتي لورون olohun o si ma share ore fun yin lawon ore to ni agbara to ja si pe eyin o ma wo pe se mi na olohun sore to to bayi fun bi o tiri na bi akil ayyul qayyum alladhi la ta'khushu sinatun wala nawm